Yeah. Hey. Yeah. Hey. Yeah. We've been through a lot. Lord's willing, I'm getting my spot in the kingdom. We winning, no sinning, we not. I'm sending no praise to the men at the top. Hey. Hey. Yeah. I just been thanking my God. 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 We've been through a lot. Lord's willing, I'm getting my spot in the kingdom. We winning, no sinning, we not. I'm sending no praise to the men at the top. Hey. Yeah, I just been thanking my God, yeah. I just been thanking my God, yeah. I just been thanking my God, yeah. I just been thanking my God, ayy. Why do the heathen rage? Cause we the anointed and I just been praying like every day. I need to meditate on what is important for me to survive in the daughter race. Why everybody vain? They want us up in that cage. I feel like sinning lame, I'm about to bring a change. Christ coming back, they gon' swim in flames. And I got this heat fall to my chest. It's that the name of Israel would no more be in your remembrance. So what did they do? When they colonized you, they said, let's call this entire group of Israelites Nigeria. Agbo, ti agbo dada. Fun mi ni ro yen, ori kini ese keta le ni ogun. Proverbs chapter 1 verse 23. Proverbs chapter 1 and verse 23. Eyi pada ni ibawi mi. O ni eyi pada ni ibawi mi. Eyi pada ni ibawi mi. Ti Olorun se nba wi. Te se wo ipo wa leni bayi nsin, e wo wa. Iya la nje ni gbogbo ojumo aye wa. Ti e ba wo titi eni latodun kan si odun kan eni pe o je ki gbogbo nkan da ati lo si church ati gbadura ati lo si mololase ati gbadura sugbon lati odun kan si odun keji iya yen se lo pe leke ti mo wa lara a de be lo wa ra wa pe ki lo de ti iya yi se nde ba wa kini nkan ta n se ti ko to ti awon iya yi se nde ba wa e ka bere le ko si Proverbs chapter 1 verse 23. Emi o da emi mi sinu ni eje ka lo wo nkan ti o nje emi e fun mi ni iwe John chapter 6 verse 63 o ni emi o da emi mi sinu ni eje ka wo nkan ti o nje emi a ri pe oro Olorun ni emi yi ohun na lo to laye kini lati gba wa oro Olorun ni kini ohun ni emi to to gba wa e ka iwe John ori keba verse 63 emi Emi ni so ni di aye. O ni emi lo so wa di aye. Emi ohun lo so wa di aye. Eje ka wa gbo nkan ti emi yen je. Ara ko ni ere kan. Oro won ni ti mo so fun yin. Emi ni iye si ni. O ni oro ti mo so fun yin. Emi ni iye si ni. Nitori pe Bibeli yi. Emi ni tori pe kini oro Olorun ni. Ọ̀rọ̀ Ọlọ́run ni tọ́tọ́rẹ́ la ṣe ń kà fún mi pé ìbáwí tí à ń jẹ lẹ́nu yìí ọlọ́run igi ni ọlọ́run ló ń fi pàṣọ náà wá torí pàṣẹ igi ni àgbọ́rọ̀ sí nǹkan tó ń sọ lẹ́nu ẹ sọ̀rọ̀ kan bẹ̀ yẹn ni pé àwọn páàdì àbí àti àwọn cms àwọn àgbíkánì àwọn tẹ̀lẹ́ àwọn cac àwọn gbogbo wọn yẹn wípé ibo làwọn ti jáde wá a fi hàn yí pé ṣé ní gbogbo àwọn ìjọsìn wọ̀nyẹn kò sí ilé kankan nínú ẹ tó wà nínú bíbélì nínú ẹ torí pé òfin tí à ń kà àwọn ọmọ ìsírẹ́lì nìkan lọ́lọ́run fún ní òfin tí a sì jẹ́ gẹ́gẹ́ bí ènìyàn ṣùgbọ́n ẹ jẹ́ kí a gbọ́ nǹkan tí ìwé mímọ́ sọ ẹ ká padà sí ìwé matthew yẹn orí matthew chapter 24 verse 4 right kí a kà á kí ẹ gbọ́ nǹkan tí bíbélì sọ tí ẹrọ tí ó ní bẹ́ẹ̀ ni ló ń ṣe kíni òun ló ń sọ wá di kíni ló ń sọ wá di ààyè òun ló máa jẹ́ kí gbogbo nǹkan kí ó wá sí ìrántí wa ẹ̀ka. Ìwé Matthew verse 24 verse 4 Jésù sì dáhùn ó sì wí fún wọn pé ẹ kíyèsára kí ẹnikẹ́ni kí ó má ṣe tàn yín jẹ. Ó ní ẹ kíyèsára kí ẹnikẹ́ni má ṣe kíni má ṣe tàn wá jẹ.
gbogbo awon ile ijosin wa leni ojo o lo lo si ni ojo o lo se si ni Sunday sugbon se Sunday yen se nkan ti iwe mimo ti o so pe ohun lo ma so wa di aye se nkan to so fun wa ka se ni yen ni pe ojo si ni ojo kini ose ni adaji ni fun omo eniyan sugbon so wa so pe ojo kini ose ni ojo si ni ta ya fun omo eniyan so be so ibo ni won ti ri e ka be yen lekan ti Matthew 24 verse 4 yen we Matthew 24 verse 4 Jesus si dehun o si wi fun o pe e ki esara ki ani keni ki o ma se to yin je nitori opolopo yo wa ni oruko mi ni pe emi ni Christi o ni pe opolopo lo ma wa ni oruko oni to ma ni pe emi ni Christi e je ki wa bere bere kan lawo yin Christi ti gbogbo awon ile ijosi ti a soro won yi Christi ti won to soro n pa se eyan do eyan funfun ni emi o igba akori ti bori ninu ninu ja ke ku so tabi de ninu calendar o ni to ni ki se eyan bi ti a ba lo si boborode ohun na niyan se ri ohun lo wa lo ko yen ti o di camera ti o di camera that is ti a ba wo boborode ohun ni ohun lo gbe so kan yen Jesu ni go lo gbe so kan yen sugbon ke Jesu ninu bibeli eyan funfun ni ateyan dudu eyan funfun ni Jesu to wa ninu Bibeli eyan dudu ni ko se Igbo eyan ki aka the book of revelation chapter 1 and verse 1 ifihan ti Jesu Christi ti Olorun fi fun lati fi han fun awon iranse re ohun ti ko le ohun ti ko le se ise ilolo o ni ifihan ti Jesu Christi ti Olorun fi han tabi ko fi han iran ni ko fi han oya ilolo o ti ranse o si fi han lati owo angeli re wa fun Johanu iranse re o ni o fi han fun iranse re Johanu Johanu ikan ninu awon kini omo eyin Jesu ni kò ṣe Johanu Baptist Johanu ọ̀kan nínú ọmọ ẹ̀yìn ẹni ẹyẹ kí a ka ẹsẹ̀ kẹwàá ẹsẹ̀ kẹwàá sì wípé mo wà nínú ẹ̀mí ní ọjọ́ olúwa ó ní mo wà nínú ẹ̀mí ní ọjọ́ olúwa a ti kà nínú ìwé Johanu chapter 2 verse 23 pípẹ́ ẹ̀mí ọ̀rọ̀ bíbélì ló ń jẹ́ ẹ̀mí Johanu wà nínú ẹ̀mí ó ń wípé ó ń ka bíbélì yìí ní ọjọ́ olúwa ọjọ́ òní ọjọ́ olúwa ọjọ́ kejì ọ̀sẹ̀ ẹ̀ka mo sì gbọ́ òun lọ́kàn lẹ́yìn mi bí ìró ìpè ó ní òun gbọ́ òun kan ní ẹ̀yìn òun bí ìró ìpè ó sọ bá pé èèyàn tó sọ̀rọ̀ yìí ó ń sọ̀rọ̀ jáde pẹ̀lú agbára ni ẹ̀ka òun wípé èmi ni alpha àti omega ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn ó ní èmi ni alpha àti omega ta ni alpha àti omega ta Jesu ni Alpha àti Omega Alpha àti Omega Jesu ni ẹ̀ka ohun tí ìwọ bá sì rí kọ sínú ìwé ó ní nǹkan tí ò rí lọ́wọ́lọ́wọ́ yìí o kò yẹ kí ni kò kọ sínú ìwé ṣé inú ìran ló wà àbí ó rí pẹ̀lú ojúkorojú ẹ̀ tí bá mú gègé tí a fi ń kọ̀ọ̀kan tí bá fi ń kọ̀ọ̀kan báyìí ṣé láti mú ìwé náà lẹ́yìn yìí o ṣé ojú ìran ni mo wà bí mo wà lójú ayé mo ń kọ sílẹ̀ mo wà lójú ayé tí mo ń kọ sílẹ̀ ni ẹ lọ sí verse 12 mo sì yí padà láti wo ohun tí ń bá mi sọ̀rọ̀ nígbà tí mo yí padà mo rí ọ̀pá títí làwúrà méje ó ní ìgbà tí òun yí padà láti wo ohun tí ó ń bá òun sọ̀rọ̀ òun rí ọ̀pá títí làméje lélẹ́yìí bẹ́ẹ̀ni wọ́n máa ń pè ní manora ọ̀pá fìtílà méje ló kọ́kọ́ lọ pé òun rí ẹ jẹ́ kí a wá gbọ́ nǹkan tí ó rí nínú tó rí ń bẹ̀ àti láàrin àwọn ọ̀pá fìtílà náà ẹnì kan tí ó dàbí ọmọ ènìyàn ó ní àárín ọ̀pá fìtílà yìí
ẹnì kan tí ó dàbí ọmọ ènìyàn ta ní ọmọ ènìyàn ẹ jésù ní ọmọ ènìyàn jésù ní ọmọ ènìyàn ẹka tí a wọ ní aṣọ tí ó kọlẹ̀ bí ẹsẹ̀ ó ní a wọ ní aṣọ tó kọlẹ̀ bí ẹsẹ̀ aṣọ tó wọ ó kọlẹ̀ bí ẹsẹ̀ ó kọlẹ̀ bí ẹsẹ̀ tí a sì fi àmùrẹ wúrà dín lẹ́gbẹ̀ẹ́ ó ní a fi àmùrẹ wúrà dín lẹ́gbẹ̀ẹ́ a fi àmùrẹ wúrà a fi dín lẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí à ń wò lọ yìí orí rẹ̀ àti irun rẹ̀ funfun bí ẹgbẹ̀ òwú ó ní orí rẹ̀ àti irun rẹ̀ ó funfun bí ẹgbẹ̀ òwú dájì mo máa bè lọ́wọ́ yín ẹgbẹ̀ òwú àwọn èèyàn wo ló wà lórí ilẹ̀ ayé yìí tí inú wọn dàbí ẹgbẹ̀ òwú. Dádì tí ẹ bá gbé irun orí yín tí ẹ bá gbé lọ sọ́dọ̀ àwọn tó ń tẹrí tí ó bá jẹ irun orí yẹn tí ó bá jábọ́ sílẹ̀ tí ẹ bá mu tí ẹ bá tẹ̀ báwo ló ṣe bá ṣe ẹ tẹ bá tẹ̀ á ti ṣe kí ni á ti ṣe báwo ni ẹgbọ́n òun ṣe rí ó funfun ó ní ó dàbí ẹgbọ́n òun ṣùgbọ́n irun orí yẹn ṣé ó dàbí ẹgbọ́n òun nígbà tó bá gé tó bá dì mú ẹ tó bá dàgbà ló máa di ewu àbí tó ń lo dáìsí tó fi dáìsí wọn ókè so nǹkan tó ń sọ nìyẹn ó ní irú ẹ funfun ó dàbí ẹgbọ́n òun àwọn èèyàn dúdú nìkan lọ ní irun tó dàbí ẹgbọ́n òun àwọn ènìyàn dúdú nìkan ló ní irun tó dàbí ẹgbọ́n òun irun tí òyìnbó ní àbí irun tí chinese ní àbí irun tí àwọn arábẹ́ríà ní wọn àbí irun ẹgbọ́n òun torí irun wa nìkan ló máa gé tó máa kí ni tó máa ṣe ìwà pọ̀ irun ó máa kí ni ó máa yàtọ̀ tọ̀ ní. Ẹ̀ka verse 14 orí rẹ̀ àti irun rẹ̀ funfun bí ẹgbọ́n òun ó funfun bí snow ojú rẹ̀ ti dàbí ọmọ iná ó ní ojú rẹ̀ dàbí ọmọ iná ojú rẹ̀ ó dàbí ọmọ iná ẹ wò ó ní ojú rẹ̀ ó dàbí ọmọ iná ẹ lọ sí genesis 49 verse 12 yẹn àsọtẹ́lẹ̀ kan wà pé ojú jésù máa dàbí ọwọ́ iná ẹ jẹ́ kí a wò nǹkan tí ó rí ẹ̀ka. The book of Genesis chapter 49 verse 12 ojú rẹ̀ yóò pọ́n fún ọtí wáìnì. Ó ní ojú rẹ̀ yóò pọ́n fún ọtí wáìnì. Fún ọtí wáìnì. Tí a fẹ́ ẹ̀wọ̀ sí ẹ̀wọ̀ àwọn òwúrọ̀ yìí. Àwọn èèyàn tí àwọn èèyàn wá mọ̀ gẹ́gẹ́ bí gidi. Fi jẹ́sẹ̀ àti sọ ẹ̀yìn kọ́kọ́ ó ní irun ẹ̀ dàbí ẹgbọ́n òun. Nínú àwọn ìwòran méjèèjì àwòrán méjèèjì yìí. Èwo ní irun ẹ̀ dàbí ẹgbọ́n òun nínú ẹ̀. Ó dàbí ọ̀rọ̀ iná. Ẹ ká lọ. Revelation chapter 1 and verse 15. Ẹsẹ̀ rẹ̀ sì dàbí ìdẹ dáradára ní ẹni pé a dá nínú ìléru. Ó ní ẹsẹ̀ rẹ̀, ó dàbí ìdẹ dáradára. Dájì, kí ni ìdẹ dáradára? Báwo ni àwòrán ìdẹ dáradára ṣe rí? Ìdẹ. Ẹ ooo. Ìdẹ kí báwo ni àwòrán ẹ̀jẹ̀ ṣe rí? Mọ̀ báwo ni àwòrán ẹ̀jẹ̀ ló máa ṣáìnì oṣù bọ́ báwo ni àwòrán ẹ̀jẹ̀ rí? Brown. Ìdẹ ó wá ní pé báwo ni ìdẹ ṣe rí? Ó dàbí màtútù lẹsẹ̀ rẹ̀ ti dàbí ìdẹ dáradára bí ẹni pé a dá nínú ìléru. Ó ní bí i pé a dá nínú ìléru. Ẹlẹ́tì àwa mú kí ni ẹ̀ta wá jó nímọ́. Àwòrán ọ̀rọ̀ máa jẹ. Mo máa tún ṣàtìlẹ́yìn. Dádì, tí a bá jó ráìsì wa nínú iná, tọ́lọ̀ ọ̀rọ̀ máa jẹ. Ó ní pọ́ǹd. Ẹmọ ọ̀tọ̀ ni pé ó ní bọ́ọ̀nù ẹmọ kíkẹ́ wọ́n jò
Be strong in the Lord! His word! His word!